Sorry, sir. Oyè lẹ́jẹ̀ o, àwọn náà lẹ́yìn lẹ́jẹ̀.
múlẹ̀ ìdí olóyè ààrẹ olóyè ìbàdàn olóyè àwọn ìbàdàn àwọn aláṣẹ fi jẹ́ ẹjọ́ wa táwọn bá fi jẹ́ ẹ̀kú oríire náà lè bá ìbàdàn àti Jagunmolu ilé gbogbo ní bàbá rí o oyè ilé yóò ṣe oyè lánà ṣoṣo tẹ́lẹ̀ gbogbo òdìdé ilẹ̀ Yorùbá o àdúrógbò gbàgbégbàgbé lásìkò ààrẹ ni o ọ̀dà àwọn tó bá fẹ́ rí wa kí ìṣègbè kárọ̀tà àwọn ológun sì síta nìkan o lẹ́yìn ò lè gbé mọ́ foundation wà bẹ́ẹ̀ tẹ̀lé ṣe fún wa owó wà bẹ́ẹ̀ tẹ̀lé fi ràn wọ́n lọ́wọ́ tí wọ́n kẹ́kọ̀ọ́ dóyè ẹ̀lẹ́ tó kù sílé kẹ́ máa lo oyè yẹn káàkiri rárá o kẹ́ẹ̀ fi ṣiṣẹ́ fún ààrẹ ẹ̀lẹ́ fi ṣiṣẹ́ fún ẹ̀ Yorùbá ní o wọ́n wá tó sì wá ràn lọ́wọ́. Ibo oyè mi ta bá jẹ mẹ́rin ni torí pé àwọn bá ti gba ti wọ́n sáà káàtì ni. Ó tọrọ ni. Wáyé fún àti ọ̀gá àkàlà. Dábọ̀ ohun tuntun tí ìṣàyà ìgbọ́n mi lè gùn mú. Ifá mo lóde èké ẹ̀kúkú, mo lóde ẹ̀rù ọ̀fẹ́. Kí ni onífọ̀lómi tuntun fún pa ẹ̀rìn di alọ? Onífọ̀lómi tuntun fún pa ẹ̀rìn di alọ. Máma fún pa olómi tútù ikú òní pẹ́ o. Àrùn ìgbẹ́ẹ̀dẹ̀ o. Pé wọ́n wà Nàìjíríà òòrùn jẹ́wọ́. Pé wọ́n wà ń lo ìbò òòrùn jẹ́wọ́. Ó kí mọ̀ ṣe àìmọ̀ṣe wọn kò ní tọ́ sí ẹ o. Adébẹ̀ àṣẹbẹ̀ o. Omi ilẹ̀ Yorùbá lélẹ́yìn o. Òtóróró omi alẹ̀ ẹ̀fẹ̀. Ẹni tó kù làtúmọ̀ níbẹ̀ mo bò ṣọ́jú. Làtúmọ̀ níbẹ̀ mo bò ẹ̀. Yàtọ̀ pọ́ọ̀tì tí gbogbo ara lè rí rẹ̀. Èèyàn kì í dálẹ̀ o. Èèyàn kì í dálẹ̀ ilẹ̀ Yorùbá. Èèyàn kì í dálẹ̀ ààrẹ. Má dálẹ̀ o. Gbogbo lálẹ́kẹ̀. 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 Gbogbo lálẹ́kẹ̀. Lálẹ́kẹ̀. Má yá mi lẹ́nu. Eléyìí ọtí ẹni ọtí kì ẹni bàbá bàbá òní tẹ́ òní tí òní bẹ́lẹ̀ tẹ̀lé. Agbádá máa fi ìyí òfìrí ní gbádà ní ìlàdé ní ṣe ìlàdé. Ìyẹn ìgbọ́jà ní ṣe ìgbọ́jà. Èmi ọdún ọmọ ilé ọwá sọ ilé ọwá mo ti wá. Dẹ̀dẹ̀ ọwá mo ti bò dájú èdè o. Tó ẹ̀kọ́ yòó tún bẹ̀. Kí ló ní gbogbo ti kára ìwà bá wo? Òwò dábì ní ìwọ lọ́mọ kékeré ló lè bí láàdá ó lè. Ebe àtàlẹ́ obìnrin ó ṣe mí lójú kúrúkúrú bí kí n gbé jó. Ó ẹ̀yún bí gbogbo ní kẹ́kẹ́ ẹ̀ ló lè kú ní kẹ́kẹ́. Dáàbò bàbá arúgbó lọ sóko àkàlà àtàlẹ́. Bàbá arúgbó tó wọlé kan lánàá. Ó ra mọ́tò lénìí. Bàbá arúgbó ó jọ gbogbo kúrò sàpégbó lọ́wọ́ àdẹ̀sí o. Ọkọ̀ abalẹ̀ o. Àgbọ̀ àtọ́ wọ́n dà sẹ́nu. Eléyìí ṣúgà ibi ìrẹ́lọ́ ti rí ṣúgà ibi àdùn ibi ìdùnnú máa wà òrùtẹ́ òrùtí o ọmọ abayọ. Eléyìí àdùn ọ̀rá máa dùn ní o ọ̀rá máa dùn nítorí kan ọmọ ya nínú ẹ̀ ẹ̀mú ẹ̀. Lálẹ́ kìí ní fún wa. Ó kò dé kiri. Ìrèké òkòkìrọ̀ paná lè pè é